Ẹ kú dédé àsìkò gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, àṣẹyìn lọ́ba gbé yín ga fún àánú àti ojú rere tí a rí gbà láti rí ọjọ́ àbámẹ́ta àkọ́kọ́ nínú oṣù kẹjọ. Ògo ìyìn àti ọlá ni fún orúkọ yín o. Ọlọ́run ẹ gbà ọpẹ́ wa o. Ọ̀rọ̀ náà tẹ́ ò gbéyẹ̀wò lé ní ẹ jẹ́ kó ṣe ayé àti ọkàn wa ní rere o. Kí gbogbo kó jí ti yín o. Ká jẹ́ olùgbọ́ àti olùṣọ́ ọ̀rọ̀ náà, Jésù Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí láti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè. Èní ọjọ́ àbámẹ́ta ọjọ́ kẹta oṣù kẹjọ. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé ìbáwí ó ń tún ọjọ́ iwájú rẹ ṣe. Ìbáwí tún ọjọ́ iwájú rẹ ṣe. A mú àkọ́sórí wa nínú ìwé Hébérù orí ìkejìlá ẹsẹ̀ ìkọkànlá. Ìwé Hébérù orí ìkejìlá ẹsẹ̀ ìkọkànlá. Gbogbo ìbáwí kò dàbí ohun ayọ̀ nísinsìnyí o, bí kò ṣe ìbànújẹ́, ṣùgbọ́n ní ìkẹyìn yóò so èso àlàáfíà fún àwọn tí a tọ́ nípa rẹ̀, àní èso òdodo. Nígbà tí a mú bíbélì kíkà wá fún tẹ̀lé nínú ìwé Genesis orí ìkarùndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n títí dé ẹsẹ̀ ìkẹrìnlélọ́gbọ̀n. Genesis orí ìkarùndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n títí dé ìkẹrìnlélọ́gbọ̀n. Jákọ́bù sì pa ìpẹ̀tẹ́, Ísọ̀ sì ti inú ìgbẹ́ dé, ó sì rẹ̀ o. Ísọ̀ wí fún Jákọ́bù pé, èmi bẹ̀ ọ́, fi ìpẹ̀tẹ́ rẹ pupa nìbọ́ mi, nítorí tí ó ti rẹ̀ mí. Nítorí náà ni a ṣe ń pe orúkọ rẹ̀ ní Édómù. Jákọ́bù sì wí pé, ta ogún ìbí rẹ fún mi lónìí. Ísọ̀ sì wí pé, ṣáà wò ná, ẹ̀mí mi ń kú lọ báyìí. Oore kí wá ni ogún ìbí yóò ṣe fún mi? Jákọ́bù sì wí pé, búra fún mi lónìí. Ó sì búra fún, ó sì ta ogún ìbí rẹ̀ fún Jákọ́bù. Nígbà náà ni Jákọ́bù fi àkàrà àti ìpẹ̀tẹ́ lẹ́ńtílẹ̀ fún Ísọ̀. Ó sì jẹ, ó sì mu, ó sì dìde, ó sì bá tirẹ̀ lọ. Báyìí ni Ísọ̀ gan ogún ìbí rẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Ìgbà tí mo wà ní ilé ìwé girama, olùkọ́ mi sọ fún wa pé gbogbo ènìyàn ló wáyé pẹ̀lú ìrọ̀rí ìjìyà tí wọ́n gbọ́dọ̀ lò kí wọ́n tó kúrò láyé. O lè yàn láti lo ìrọ̀rí ìjìyà tirẹ̀ nígbà tí o kéré kí o bá lè gbádùn ayé rẹ nígbà tí o bá dàgbà. O sì lè fi sílẹ̀ o kí o gbádùn ara rẹ nígbà tí o kéré. Àmọ́ ṣá, o gbọ́dọ̀ mọ̀ pé o ní láti lo ìrọ̀rí ìjìyà rẹ nígbà tí o bá dàgbà. Tí o bá pinnu láti lo ìrọ̀rí ìjìyà tirẹ̀ nígbà tí o bá kéré, wàá fi ara rẹ sí abẹ́ ìbáwí tí ó le. Wàá ṣe ìwádìí nígbà tí àwọn mìíràn bá ń ṣeré. Wàá lọ sí ìṣọ́ òru nígbà tí àwọn mìíràn bá lọ sí ilé ijó. Wàá kọ́ ìwà rere nígbà tí àwọn mìíràn bá ń ṣe iṣẹ́ búburú. Kí o sì máa fi ọwọ́ pamọ́. Wàá máa fi owó pamọ́ nígbà tí àwọn kan tí wọ́n bá ná gbogbo owó tí wọ́n ní. Ẹsẹ̀ láti rántí tòní, ìyẹn ẹsẹ̀ àkọ́sórí wa sọ pé àkókò ìbáwí lè má bá ní lára mu rárá o, ṣùgbọ́n ó mú ìfọ̀kànbalẹ̀ wá ní ọjọ́ iwájú. Àwọn tí kò bá fi ara wọn sábẹ́ ìbáwí ní ìbẹ̀rẹ̀ ayé wọn yóò ní ìrọ̀rí ìjìyà wọn tó dúró dè wọ́n lọ́jọ́ iwájú dájúdájú. Ó wà lọ́wọ́ rẹ láti yàn láti lo ìrọ̀rí ìjìyà kọjá nísinsìnyí tàbí kí o dojúkọ àbáyọrí àìní ìbáwí ní ọjọ́ iwájú rẹ. Òpin ọ̀rọ̀ náà dára ju ìbẹ̀rẹ̀ lọ. Sùúrù sì dára ju ìgbéraga lọ. Ìwé Oníwàásù orí ìkeje ẹsẹ̀ ìkẹjọ. Òpin rẹ̀ ṣe pàtàkì. Òpin ọjọ́ ayé rẹ ó ṣe pàtàkì ju ìbẹ̀rẹ̀ rẹ lọ. Kò ní í ṣe pé o wá láti ìdílé òtòṣì. Ohun tó ṣe pàtàkì ni pé o kò kú gẹ́gẹ́ bí òtòṣì. Kò ní í ṣe pé o sì wà lójú ọ̀nà tí ó lọ sọ́run àpáàdì. Ohun tó ṣe pàtàkì jùlọ ni kí o dé ọ̀run rere. Má ṣe ta ọjọ́ ọ̀la rẹ fún àwọn ìgbádùn àkókò péréte ti tòní o. Ebi ń pa Ísọ̀, ó sì ta
ẹ̀tọ́ rẹ̀ gẹ́gẹ́ bí àkọ́bí fún abọ́ oúnjẹ àsáró kan péré. Ó ṣe pàṣípàrọ̀ ìbùkún ìrandíran fún abọ́ oúnjẹ àsáró kan péré. Lónìí, a máa ń sọ̀rọ̀ nípa Ọlọ́run, àbá máa sọ̀rọ̀ nípa Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì àti Ọlọ́run Ísọ̀. Ṣùgbọ́n Ísọ̀ fi ipò rẹ̀ fún Jákọ́bù nítorí ó fẹ́ràn àsáró elépo rẹ́dẹ́rẹ́dẹ́. Ó lè sọ pé òpònú ni Ísọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń ṣe ohun kan náà lónìí. Àwọn ènìyàn kan ti wà tí a ti yàn láti jẹ́ wòlíì ńlá, ṣùgbọ́n wọn kò mú àyànmọ́ ṣẹ o. Wọ́n ń ṣe é nítorí ìfẹ́kùfẹ́ ìbálòpọ̀. Wọ́n ṣẹ́ àyànmọ́ wọn nítorí ìfẹ́kùfẹ́ ìbálòpọ̀ ìṣẹ́jú 5 péré. Àwọn tó yẹ kí wọ́n ní ilé iṣẹ́ ńláńlá rẹpẹtẹ. Wọ́n ṣe pàṣípàrọ̀ ọgbọ́n àtinúdá wọn fún okòwò pẹ̀lú oorun díẹ̀ sí lálaalẹ́. Olùfẹ́, ìdíyelé ìbáwí tòní kò tó nǹkan pẹ̀lú èrè tí yóò wá ní ọjọ́ iwájú rẹ o. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò: ṣé mò ń la ìbáwí tó ṣe pàtàkì fún ọjọ́ iwájú mi tó dára kọjá báyìí bí? Ẹ jẹ́ á sọ pé bàbá mi, Olúwa oore ọ̀fẹ́ láti gbọ́ ìbáwí, oore ọ̀fẹ́ láti má kọ ìbáwí, kí ọjọ́ iwájú mi kí ó lè dára, kí ọjọ́ ọ̀la mi kí ó lè lógo. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi, yọ̀ǹda rẹ̀ fún àwọn ọmọ mi. Oore ọ̀fẹ́ láti gbọ́ ìbáwí, kí ọjọ́ iwájú wọn kí ó lè lógo. Yọ̀ǹda rẹ̀ fún wa. A dúpẹ́ nítorí tí ẹ ti gbọ́ o. Ògo ni forúkọ yín. Jésù Olúwa wa, àmín. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi share, kẹ́ máa like, kẹ́ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ìpàdé wa bí oyin ó dàbọ̀.